Mokawa oroye olige dejo koso jopo adabe oresha erinwo akikanju omo jade ligede kiti odun ni jira o retired air vice marshal ns olawumi adeleye ofr gomina ologun igba kan nipinle rivers former deputy commandant nigerian defense academy former director of federal administration defense headquarters sunre o odun 86 76 years ni baba lo loke pe thursday july 23 ni isin asale orin nile baba ni aye kota Bere ni ago marun irole Friday July 24 ni isin dagbere ni araro mi Baptist Church Gedekiti bere ni ago mewa owuro leyin eyi ni eru fun eru nile baba ni ibamu pelu ofin ijoba lori COVID-19 AVM Ernest Olawumi Adeleye asiwaju rere ajagun la ofi Gede Kingdom titi lai lai ni orile ede Nigeria ipinle Ekiti ati ilu Igede yo ma se ranti ise rere re oni gede nukan ni lugu agbesi keji adimula ojo ko pelero le dadara ma ofin oni podigbo lila ule aye ko ma ogo de memo Mosure o Adetola Adeleye lo nkede loruko gbogbo ebi